o de ropo nto se o da bo de ba peran o de a ma bo de de emi eh o mi dan eh gbin oni yoro emi siru e so moye we ti mo ka o dodi iwo to ri bi akanku gi to ri fele fele bi aso onuwo iwo na da agamo niye ikeje orun agunfon ori ti o kabuku laye enu re ni o soro so omode mo ti lemi oni buyan mo laye amata bala ni sogun ka mo eni ti o jewo o ni saibiri be ni oga mi anti iwo lo moko ro ba mi bi mo ba so ogulutu jo bo lara mu iwo lo soda ro bi mo ba ta foro lu o mama je odija ani e fe wa eleyin o ni wa fe ela ni kobo kankan abi mu gba mu gba mu bi igba ohun ta lo niru yin fi odede tele iya re agbadale mo su eni to bi o ri bi kankan lo gbugbu abole yin ni npoko je eni to ba fe oran lo gbe odede omo gi abi mu fotoro bi mu mana mana abeke jele mo bi aso akisa heteri magidi magidi bi ile kan eyin funfun lasan ri bi itaja baba won gbogbo re lo tun meseri e wo gbaya anti bo se ri bi gba sara omo awusa abopon waju bi keera mo ikun elekeru o setaguntan belekeru baba yin lalejo orande iya re lo da baba re ngbese ngba kan gari ko bi ewu merin ni samunkile o to mo ebesu merin logun ni vinguyan je lo oro kutukutu ha oga mi ebu dile manu ibadi o ya ni wo be ni o wu ni lori amu ebale yi ni abi teyan gidi woroko woroko ni won roko ese awe ti wopo loju ona iwe kile kateni kan o ka ri laye na te wa nwu furu koko ni waju wa se ba bele fi gba maki ni le iwe omode ku robi bo ba da bi awada bo gbangbo wa ka application ko gunle amante lo se nigbere ko lojo si tele fe lo se suwesi ngba yen olusi oga meji ototo lo ba osun lofisi se bi won le ti bi mo ri gan eni to fun oloyun okuku gboyun omo lokun lo ba siri re te to fi se bi omo ge ni gbangba onirawo dudu eyan to ba ba osun a deru eyin ha bo le tun ti mo yi oga mi o to mo ni oloyun gba na ko re ni gba were homa ale ti o ni baba oyun re ni ya re wa gbe fi an lo dede enu mu ni baba won ti e lo mo wo lu wa lasiko na duro na to ba fe re ile oko ta ni o se duro na se ni o mu ni baba ni abi baba re to san wo gbo lo bi eye iwa ya re ni wa amu ta lo fe fe o ma lagbere so dede beni o mu ni baba se nsi olaso wo ni koro lomode gbo o n gori re o tun gori iya re oni yere pe labe oko kan o kokon nbodu anti iwa ma lo ma je nsoro mo rara ojoro kiso ni ebu re dola alahan lebelebe bi labembe gbogbo iwa osipata n lo fi jo ya e oga wa sobirin yi se tele ni ko kuku so ga mi enu re to mu ni mu osi na ni gbogbo gigise re lo ti san pepepe bi ile amaterun gbe ha awe ore nu ti ena o da o sobirin o ni lo pokun so bayi abe ri bo se nwo si bi o to si kora to so passport re nu wo ma lo bi yi mo ku so ga mi lorun ogunde yi o oga mi oro lo fe gboro lo fe gbo oro lo fe gboro lo fe gbo obirin to nsoro sokunrin oro lo fe gbo obirin to nsoro sokunrin oro lo fe gbo mo lo obirin to nsoro sokunrin oro lo fe gbo.